Báwo ni o? Ṣé dáadáa ni gbogbo yín wà? Ní èní, mo fẹ́ dín dòdò àti ẹyin. Ní àkọ́kọ́, mo máa fi àwọn nǹkan tí mo ní hàn yín. Níbí, mo ní ọ̀gẹ̀dẹ̀. Ẹyin mi rèé. Mo ní ata, tòmátì àti rodo. Mo dẹ̀ tún ní àlùbọ́sà. Mo máa tó dé àwọn èròjà bíi iyọ̀ àtàwọn nǹkan kan tí mo máa fi sí. Ní báyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣan ata mi náà kí n dẹ̀ ṣe kí n gé sí wẹ́wẹ́. Báyìí, mo máa nílò abọ́. Abọ́ mi rèé tí mo máa fi ṣan àwọn ata. Ṣé rí pé àwọn rodo yìí wọ́n ní àwọn igi nídìí. Mo máa ṣe mo máa já rodo. Mo ti ń já àwọn rodo yẹn báyìí. Ó ti tó fún ẹyin mi. Mo máa fi tòmátì sí. Ẹyọ kan náà ti tó, tòmátì kan ti tó. Ti gé èyí tó kù sẹ́gbẹ̀ẹ́ kan. Nísìnyí mo máa ṣí omi. Omi yẹn ti ń yọ báyìí. Mo ń ṣan àwọn ata mi. Ata yìí dọ̀tí. Mo máa nílò láti ṣàn dáadáa kó lè mọ́. Torí ẹ ti mọ̀ wípé ìmọ́tótó ló borí àrùn. Ó ti mọ́ báyìí. Ó ti mọ́ báyìí. Mo máa gbé sí ẹ̀gbẹ́ kan. Nísìnyí mo máa mú abọ́ mi tí mo máa fi àlùbọ́sà mi sí. Ìyẹn ni màá rẹ́ sí nísìnyí. Àlùbọ́sà mi rèé tí mo fẹ́ rẹ́. Ẹ jẹ́ ẹ mú ọ̀bẹ. Ọ̀bẹ yìí mú dáadáa. Ẹ jẹ́ kí n wo nǹkan tí màá da àwọn ìdọ̀tí sí. Ẹ jẹ́ n fi abọ́ yìí láti fi ṣe abọ́ ìdọ̀tí. Nísìnyí mò ń gé àlùbọ́sà. Mo ti gé orí ẹ̀ kúrò. Mo wá ń bó èpo ẹ̀. Mo ti bó èpo ẹ̀. Ṣé bí mo ṣe ń bó? Torí àwọn èpo yìí kò yẹ kó lọ pẹ̀lú oúnjẹ tí a fẹ́ sè. Nísìnyí màá tún gé ìdí kejì ẹ̀. Mo ti gé báyìí. Mo máa wá ṣàn. Ẹ jẹ́ kí n ṣan àlùbọ́sà mi. Ó ti mọ́ dáadáa báyìí. Ọ̀bẹ tí máa fi gé náà màá ṣàn torí ó ti dọ̀tí tẹ́lẹ̀. Ṣé ẹ̀ ń bá mi lọ? Ó dáa. Nísìnyí mo máa rẹ́ àlùbọ́sà yìí sí wẹ́wẹ́. Ẹ̀rí mo kọ́kọ́ ń gé. Màá tún rẹ́. Màá tún gé kó lè bọ́ kí àlùbọ́sà yẹn lè tínrín dáadáa. Mo ò nílò púpọ̀ sí i torí mi ì fẹ́ràn kí àlùbọ́sà pọ̀ jù nínú ẹyin mi. Díẹ̀ ni mo máa lò. Ó ti dà báyìí. Mo máa tọ́jú èyí tó kù. Ó kù rodo. Ẹ jẹ́ kí n rẹ́ rodo mi. Mo máa ń fẹ́ràn kí ẹyin mi kó ta dáadáa torí ẹ̀ máa fi rodo púpọ̀ sí i. Mo ti ń rẹ́ rodo yẹn báyìí. Ọ̀bẹ yẹn ó mú gan. Mo ò fẹ́ kó gé mi lọ́wọ́. Mo wá ń ṣọ́ra kó má bàa gé mi torí ẹ̀ mo ṣe ń ṣe díẹ̀díẹ̀ mo ṣe ń ṣe yìí. Mo ti ń gé rodo yẹn bẹ́ẹ̀ yẹn. Àlùbọ́sà yẹn fi mi lójú. Ojú yẹn ta mí. Nísìnyí mo ti ń gé èmi. Tí ẹ bá fẹ́ràn ata ẹ lè lo díẹ̀ sí i ṣùgbọ́n èmi mo fẹ́ràn ata púpọ̀. Òun ni mo ṣe ń gé rodo púpọ̀ sí i.
mo ti gé rodo yẹn tán, ó kù tòmátì mi. Ẹ jẹ́ kí n gé orí ẹ̀ kúrò. Mo ti rẹ́ orí tòmátì yẹn dànù. Nísìnyí mo ti ń rẹ́ wẹ́wẹ́ sí inú ata yẹn. Mo ti là á sí méjì kó lè rẹ́ wẹ́wẹ́ dáadáa. Mo ò fẹ́ kó tóbi jù, àwọn tó tóbi nínú ẹ̀ mo fẹ́ tún rẹ́. Eléyìí tóbi, màá tún rẹ́ sí wẹ́wẹ́. Ata mi ti wà ńlẹ̀ báyìí. Nísìnyí mo máa tún ṣan, mo fẹ́ ṣan ọwọ́ mi kó má bàa máa ta mí lọ́wọ́. Mo ti ṣan ọwọ́, ti ṣan ọ̀bẹ àti abọ́ mi. Nísìnyí asẹ́ ni mo máa mú nísìnyí. Asẹ́ mi rèé. Mo fẹ́ rẹ́ ọ̀gẹ̀dẹ̀ sínú ẹ̀. Ṣé ti rí? Ọ̀gẹ̀dẹ̀ mi rèé. Mo máa là á. Nísìnyí mo máa bó. Mo ń bó ọ̀gẹ̀dẹ̀. Mo ti bó ọ̀gẹ̀dẹ̀ kan. Ẹ jẹ́ n tún mú ọ̀gẹ̀dẹ̀ míì. Mo ti là á. Màá tún bó. Ṣé rí àwọn èpo yẹn lélẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀. Mo kó síbí báyìí. Ẹ jẹ́ kí n tún gé ọ̀gẹ̀dẹ̀ mìíràn. Mo tún là á. Màá tún bó. Mo ń bó èpo kúrò ní ara ọ̀gẹ̀dẹ̀. Ẹ jẹ́ n tún la ọ̀gẹ̀dẹ̀ kan tó kù. Mo ti bó èpo kúrò ní ara ẹ̀ báyìí. Nísìnyí mo máa rẹ́ sí wẹ́wẹ́. Mo ń rẹ́ ọ̀gẹ̀dẹ̀ mi sí wẹ́wẹ́. Ṣé rí? Mo ń rẹ́ ọ̀gẹ̀dẹ̀ mi sí wẹ́wẹ́ báyìí. Tó ti mú mi. Mo ti gé ìdí ẹ̀ kúrò. Màá tún rẹ́ sí wẹ́wẹ́. Ní báyìí mo máa fi iyọ̀ sí, nítorí tí a bá fẹ́ ṣe oúnjẹ tá a bá fi iyọ̀ sí, oúnjẹ yẹn lè má dùn. Iyọ̀ mi rèé. Mo máa fi iyọ̀ díẹ̀ sí. Mo ò fẹ́ jẹ́ kí iyọ̀ já dòdò mi, nítorí ẹ̀ mo máa fi iyọ̀ díẹ̀ sí inú ọ̀gẹ̀dẹ̀ náà. Mo wá mú wọn, mo wá rò wọ́n pọ̀ báyìí. Mo ń gbọ́n kí gbogbo iyọ̀ yẹn lè kárí gbogbo ara ọ̀gẹ̀dẹ̀ náà tó dà bẹ́ẹ̀ yẹn. Nísìnyí mo máa mú abọ́ mi tí mo fẹ́ fọ́ ẹyin sí pẹ̀lú ṣíbí. Cherry. Mo fẹ́ fọ́ ẹyin. Mo máa fọ́ ẹyin mẹ́rin. Ẹyin mẹ́rin ni mo fẹ́ fi dín ẹyin tí mo fẹ́ dín pẹ̀lú dòdò mi. Mo ti fọ́ àkọ́kọ́, cherry. Mo ti dẹ ẹyin inú ẹ̀ sílẹ̀. Èpo ẹyin yẹn lélẹ̀ ni mo mú síbí báyìí. Mo ti mú ẹyin ìkejì. Mo ti fọ́. Ẹyin ìkẹta. Mo ti fọ́ yẹn náà. Ìkan tó kù lélẹ̀, ẹyin ìkẹrin.
mo máa fi iyọ̀ sínú ẹyin mi náà. Iyọ̀ díẹ̀ ni màá fi sí. Nísìnyí mo ti fi iyọ̀ sí, mo máa pò pọ̀. Mo ń po ẹyin pọ̀. Ó ti dá. Mo ò fẹ́ tọ́ ẹyin yẹn wò torí ẹyin tútù ni. Nísìnyí mo máa ṣan ọwọ́ mi. Mo ń ṣan ọwọ́ mi báyìí. Ọwọ́ mi ti mọ́. Nísìnyí màá fẹ́ dín ọ̀gẹ̀dẹ̀. Àkọ́kọ́ mo máa tan iná. Mo máa gbé fry pan lé orí iná. Mo fẹ́ kó gbóná kí n tó da òróró sí. Ó ti gbẹ bẹ́yìn. Tí ń da òróró sí inú frying pan. Ó ti tó, òróró yẹn ti tó. Nísìnyí mo fẹ́ kí òróró yẹn gbóná. Ọ̀gẹ̀dẹ̀ tí mo fẹ́ dín lélẹ̀. Ṣíbí tí mo máa fi dín lélẹ̀. Léwu ti yí iná yẹn sókè kó lè jó dáadáa. Ti dá. Òróró yẹn ti gbóná. Nísìnyí mò ń kó ọ̀gẹ̀dẹ̀ sí orí iná. Ó ti ń jiná. Nísìnyí mo máa yí padà sí apá kejì. Kó má bàa jó, mo ní láti tètè yí kíákíá. Mo fẹ́ kí dòdò yìí jó rárá. Kò ní pẹ́ jiná. Ẹ ká dúró fún bí ìṣẹ́jú kan. Tí ó bá ti jiná, mo máa kó kúrò sí inú abọ́. Ó ti jiná. Nísìnyí mo máa kó kúrò sí inú abọ́. Mo ò fẹ́ kí òróró pọ̀ ní ara ẹ̀. Nítorí náà mo máa lo ṣíbí amúga yìí láti fi kó sí inú abọ́ yìí. Mo kó sí inú abọ́ bẹ́ẹ̀ yìí. Dòdò wa ti jiná. Kí ló kù báyìí? Mo fẹ́ dín ẹyin. Òróró yìí náà ni màá fi dín ẹyin mi. Ata rèé. Mo máa da ata sí inú òróró gbígbóná. Ó ti ń dín, mò ń rò pọ̀. Mò ń ro ata yẹn pọ̀ kí ó ba lè jiná dáadáa. Mo máa rò ó fún ìṣẹ́jú díẹ̀
tó bá ti jiná mo máa da ẹyin mi sí inú ẹ̀. Oúnjẹ yìí máa dùn gan. Oúnjẹ yìí ń ta sánsán, ó ń ta sánsán gan ni. Ó ń ta sánsán. Ẹyin mi rèé, mo máa tún rò ó pọ̀ ní ẹ̀ẹ̀kan sí i. Ó ti dáa. Ní báyìí mo máa dà á sí inú ata tó wà ní orí iná. Mo ti dà gbogbo ẹ̀. Ó dà bẹ́ẹ̀ yẹn, mo máa gbé sílẹ̀ padà. Kí ẹyin yẹn kó dín. Ẹyin mi ti ń dín lọ. Tó bá ti gbóná dáadáa, tó ti jiná lábẹ́, mo máa yí padà sí apá kejì. Ó ti ń jiná. Nísìnyí mo ti fẹ́ yí padà sí apá kejì báyìí. Báyẹn ti jiná. Ẹyin mi ti ń jiná. Tó bá jiná, mo máa kó sínú abọ́. Abọ́ yìí ni màá kó sí tó bá ti jiná. Abọ́ pẹlẹbẹ yìí. Mo fẹ́ kó gbẹ dáadáa, kó lè jiná dáadáa wọnú. Ẹyin mi ti jiná. Nísìnyí mo máa bù ú sí inú abọ́. Mo ti ń bù sí inú abọ́ báyìí. Mo ti dáná tán, mo máa pa iná yìí. Ní báyìí mo máa bu dòdò sí inú ẹyin mi pẹ̀lú ṣíbí amúga. Oúnjẹ ti jiná, ẹ jẹ́ kí n tọ́ wò. Ó ń gbóná, ó dùn. Ẹyin yìí ń gbóná, ẹ jẹ́ kí n fẹ́ kó lè tutù. Ó dùn. Ẹ ṣé, ó dàbọ̀ o.